Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti ojúrere tí a rí gbà ó. A dúpẹ́ nítorí ẹ jẹ́ kí a rí èní ọjọ́ ajé mìíràn nínú oṣù keje. A dúpẹ́ nínú oṣù àṣepé yìí tí à ń ṣe tiwa ní àṣepé. A dúpẹ́ nítorí pé ẹ ò fún wa ní oore ọ̀fẹ́ láti ní ìdánilójú tó ga jù nínú yín wípé ẹ̀yin Jésù Kristi nìkan ni ọ̀nà òtítọ́ àti ìyè, àti pé lẹ́yìn yín kò sí ohunkóhun mọ́. A sì dúpẹ́ pé ọ̀rọ̀ tí a ò gbọ́ lénìí kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ èní ọjọ́ ajé ọjọ́ kẹwàá oṣù keje. Èní ọjọ́ ajé ọjọ́ kẹwàá oṣù keje. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé ìdánilójú tó ga jù apá kìíní. Ìdánilójú tó ga jù apá kìíní. Nígbà tí àwọn mú àkọsórí wa nínú ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàlá. Ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàlá tí ó kà báyìí pé àti èyí tí ìwọ béèrè èmi ò fi fún ọ pẹ̀lú, àti ọrọ̀ àti ọlá tó bẹ́ẹ̀ tí kì yóò sí nínú àwọn ọba tí yóò dàbí rẹ. Nígbà tí a ò mú bíbélì kíkà wa nínú ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹrin dé ìkàndógún. Ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹrin dé ìkàndógún tí ó kà báyìí pé ọba sì lọ sí Gibeoni láti rúbọ níbẹ̀. Láti ibẹ̀ ní ibi gíga ńláńlá ẹgbẹ̀rún ọrẹ ẹbọ sísun ni Sólómọ́nì rú lórí pẹpẹ náà. Ní Gibeoni ni Olúwa fi ara hàn Sólómọ́nì lójú àlá ní òru. Ọlọ́run wí fún un pé béèrè ohun tí èmi yóò fi fún ọ. Sólómọ́nì wí pé ìwọ ti ṣe oore ńlá yìí fún ìránṣẹ́ rẹ Dáfídì bàbá mi, gẹ́gẹ́ bí ó ti rìn níwájú rẹ ní òtítọ́ àti ní òdodo àti ní ìdúróṣinṣin ọkàn pẹ̀lú rẹ. Ìwọ sì pa oore ńlá yìí mọ́ fún un láti fún un ní ọmọkùnrin tí yóò jókòó lórí ìtẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ó ti rí lónìí yìí. Ǹjẹ́ nísinsìnyí Olúwa Ọlọ́run mi, ìwọ ti fi ìránṣẹ́ rẹ jẹ ọba ní ipò Dáfídì bàbá mi, àti èmi ọmọ kékeré ni mí o, èmi kò sì mọ jíjáde tàbí wíwọlé. Ìránṣẹ́ rẹ sì ń bẹ láàrin àwọn ènìyàn rẹ̀ tí ìwọ ti yàn, ènìyàn púpọ̀ tí a kò lè mọye wọn, tí a kò sì lè kà fún ọ̀pọ̀lọpọ̀. Nítorí náà fi ọkàn ìmọ̀ye fún ìránṣẹ́ rẹ láti ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ, láti mọ ìyàtọ̀ rere àti búburú. Nítorí ta ni ó lè ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ rí tí ó pọ̀ tó báyìí? Ọ̀rọ̀ náà sì dára lójú Olúwa, nítorí Sólómọ́nì béèrè nǹkan yìí. Ọlọ́run sì wí fún un pé nítorí ìwọ béèrè nǹkan yìí, tí ìwọ kò sì béèrè ẹ̀mí gígùn fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ọlá tàbí ọrọ̀ fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ẹ̀mí àwọn ọ̀tá rẹ, ṣùgbọ́n ìwọ béèrè òye fún ara rẹ láti mọ ẹjọ́ idá. Wò ó, èmi ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ o. Wò ó, èmi fún ọ ní ọkàn ọgbọ́n àti ìmọ̀ye tó bẹ́ẹ̀ tí kò tíì sí ẹnìkan tí yóò dàbí rẹ ṣáájú rẹ, bẹ́ẹ̀ ni lẹ́yìn rẹ ẹnìkan kì yóò dìde láti dàbí rẹ. Àti èyí tí ìwọ kò béèrè mi yóò fi fún ọ pẹ̀lú, àti ọrọ̀ àti ọlá tó bẹ́ẹ̀ tí kì yóò sí ọ̀kan nínú àwọn ọba tí yóò dàbí rẹ. Bí ìwọ bá sì ń rìn ní ọ̀nà mi láti pa àṣẹ mi àti òfin mi mọ́, gẹ́gẹ́ bí Dáfídì bàbá rẹ ti rìn, èmi ò sì sún ọjọ́ rẹ síwájú. Sólómọ́nì sì jí sì wò àlá ni. Òun sì wá sí Jerúsálẹ́mù, ó sì dúró níwájú àpótí májẹ̀mú Olúwa, ó sì rú ẹbọ sísun, ó sì rú ẹbọ àlàáfíà, ó sì ṣe àsè fún gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀. Kí Ọlọ́run kí ó gbọ́, kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́ ajé ọjọ́ kẹwàá oṣù keje. Ìdánilójú jẹ́ ìgbàgbọ́ tó nípọn pé nǹkan yóò ṣẹlẹ̀, pàápàá jùlọ nígbà tí gbogbo ohun mìíràn bá rí bákan náà. Fún àpẹẹrẹ, gbogbo ohun mìíràn tó jẹ́ bákan náà, òṣìṣẹ́ máa ń gba owó rẹ̀ ní ìparí oṣù. Ó túmọ̀ sí pé ìdánilójú kò sí ní ṣíṣe tí òṣìṣẹ́ náà bá sì fi iṣẹ́ sílẹ̀ lójijì tí kò sì di ìparí oṣù. Ìròyìn ayọ̀ náà ni pé gbogbo ìdánilójú tó bá wà lórí ìlérí Ọlọ́run alágbára ni yóò múṣẹ fún wa ní orúkọ Jésù. Tí o bá dìrò mọ́ tipẹ́tipẹ́ àti gbígbọ́rọ̀ sí ẹnu rẹ̀. Nínú ẹsẹ̀ àkọ́sórí wa òní, Ọlọ́run tayọ gbogbo ìdánilójú Sólómọ́nì lọ.
Sólómọ́nì ti béèrè fún ọgbọ́n láti lè ṣe ìjọba lórí àwọn ènìyàn Ọlọ́run dáadáa, ṣùgbọ́n sí ìyàlẹ́nu rẹ̀ Ọlọ́run fi àwọn nǹkan kún un ní ìdánilójú ọgbọ́n rẹ̀. Àti èyí tí ìwọ kò béèrè èmi yóò fi fún ọ pẹ̀lú, àti ọrọ̀ àti ọlá tó bẹ́ẹ̀ tí kì yóò sí nínú àwọn ọba tí yóò dàbí rẹ. Ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹtàlá. Mo rántí pé mo ní ìdánilójú pé Ọlọ́run yóò fún mi ní ilé ìgbé tó dára lẹ́yìn ìgbà tí mo di adarí àgbà nínú ìjọ ìràpadà ti Ọlọ́run. Ṣùgbọ́n ju ohun tí mo ń retí lọ, Ọlọ́run ṣèlérí ilé fún mi lọ́wọ́lọ́wọ́ ọgbà àwọn olùràpadà ọgbà àtijọ́ ìràpadà báyìí. Bó tilẹ̀ jẹ́ pé ó sì ń gbòòrò lọ, ó dàbí ìlú láti ní ìrírí ohun tó ga ju ìdánilójú lọ, láti gbà ju ohun tí òun retí lọ. O gbọ́dọ̀ yege nínú ìfarajì fún Ọlọ́run alágbára. Òun nìkan ló lè ṣe kọjá ìdánilójú rẹ tó tayọ. O gbọ́dọ̀ ya ara rẹ sọ́tọ̀ fún ìwà mímọ́ tí o bá ti fẹ́ ní ìrírí àwọn ìbùkún tó máa kọjá ìrètí rẹ. Fún àpẹẹrẹ, o lè máa béèrè fún ipò olóyè àga tó sì jẹ́ pé Ọlọ́run fẹ́ kí o di ọba. O lè máa lépa láti di sẹ́nítọ̀ kí o sì padà di olórí orílẹ̀-èdè. Kí ni Ọlọ́run kò lè ṣe? Kò sí rárá. Ọlọ́run lè tayọ gbogbo ohun tí ò ń retí ní ìwọ̀n ìgbà tí o bá ti wà pẹ̀lú rẹ̀ nínú ìwà mímọ́ àti òdodo. Kókó pàtàkì: Ọlọ́run nìkan ló ga jù ìdánilójú tó tayọ lọ. Ọlọ́run nìkan ni ó ga jù ìdánilójú tó tayọ rẹ lọ. Bó kò bá lọ sókun tó lọ sọ́sà wa padà sí èbúté níbi tí a ó fi àdàgbà ọ̀run ṣíṣí kíkà ti èní sí nìyẹn. Olúwàbùkọ́lá àyàkó ìyá rere, ìyá àwọn ọmọ rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ènìyàn rere nígbà tí a máa pàdé ní ọ̀la. Ìpàdé wa bí oyin. Ó dàbọ̀.